àwọn bádì tún ṣe àkọlù tó ní agbára sílé ìjọsìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lónìí ọdún àjíǹde. Wọ́n pa àwọn kìrìsìtẹ́nì lọ, wọ́n pa wọ́n lọ nípakúpa ni o. Ẹ wò ó, eléyìí gbẹnu tán ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ o. Ìjọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ táwọn kìrìsìtẹ́nì tí wọ́n ń ṣọdún àjíǹde lọ́wọ́, ọdún Easter, ọdún pé Jésù ti jíǹde. Àwọn báńdíìtì yìí wọ́n sì ṣe nǹkan burúkú, wọ́n yabo chọ́ọ̀chì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nípínlẹ̀ Kaduna lónìí ni o, láàárọ̀ òní ni o. Ẹ̀yin èèyàn, kò wá kí n ṣe yún nìkan, yàtọ̀ sí pé wọ́n pa àwọn èèyàn, wọ́n léèyàn méje ni wọ́n ti pa nípa àfọnáfọnsu. Gbogbo àwọn tó kù tí ń bẹnu chọ́ọ̀chì tí wọ́n ń ṣèjọsìn lọ́wọ́ pátápátá ni wọ́n ti kó wọnú igbó lọ. Eléyìí gbẹnu tán ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ o. Ẹ wò ó, ìjọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ìjọ ECWA Church àti ìjọ Catholic Church. Ìjọ méjì yìí làwọn atiláwí yabò láàárọ̀ yìí o, wọ́n ti kó àwọn èèyàn lọ o. Mo ti gbọ́ ohun tẹ́ mọ̀ jẹ́dé o, ẹ̀yin èèyàn mi. Bákan náà, lálẹ́ àná wọ́n júmọ́ àárọ̀ yìí, àwọn bádì tún ṣe àkọlù kan sí agbègbè kan, the same local government area tó ti jẹ́ àwọn èèyàn gbé láàárọ̀ yìí, ibẹ̀ náà ni wọ́n ti sọṣẹ́ lánàá. Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú fámìlì kan ṣoṣo làwọn atiláwí gbé lọ o. Ẹ wò ó, ìpínlẹ̀ Kaduna ó ti ń gbóná jain lọ́wọ́ báyìí. Ó ti ń rúgbó bọ̀, kódà ó ń yeruku gbòlà lọ́wọ́ nípínlẹ̀ Kaduna bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣé wọ́n lè tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, wọ́n ní pé torí poor communication tí ń bẹ lágbègbè yẹn kò jẹ́ kí wọ́n láǹfààní láti tètè reach out sí àwọn agbófinró wípé wọ́n ń ṣọṣẹ́ lọ́wọ́ o nínú ilé ìjọsìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà táwọn aráàlú àwọn kìrìsìtẹ́nì tí wọ́n ń ṣe ìsìn àjíǹde Jésù lọ́wọ́ táwọn atiláwí tó sì lọ fíṣítì wọn. Wọ́n ní wọ́n sáré pa èèyàn méje, àwọn kan ní méje ni, àwọn kan ní mẹ́jọ ni. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn lọ́lọ́kan ọ̀jọ̀kan ni wọ́n ti gbé ìròyìn eléyìí tí mo ń gbé wá fún yín. Ó ń gbóná jain lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, a bá ń pín kíní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bá ń bò síasíá, ẹ máa bò kárakára, bẹ́ẹ̀ náà ni kí a bá mi bò káàkiri tààràtààrà. Ẹ pín kó kálé kó dẹ́sẹ̀ kùkú, kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára o. Ẹ̀yin tẹ́ bá léèyàn sípínlẹ̀ Kaduna, ẹ tètè ta wọ́n lólobó o pé Kaduna ń gbóná jain lọ́wọ́ báyìí o. Ti Jos la sì ń sọ lọ́wọ́ tá àti ìsọtán. Kódà wọ́n ní wọ́n tún sọ St. Jos lánàá yìí nípínlẹ̀ Plateau. Eléyìí gbẹnu tán. Ẹ wò ó, mo ti gbọ́ ohun tẹ́ mọ̀ jẹ́dé o. Ètò yín náà ni ètò kan tọ́lọ́run ọba mi yọ́nú sí. Ètò ìjó ti gbọ́. Ìwọ tó bá gbọ́ nǹkan tí ń lọ́nú ayé, Ọlọ́run má jẹ́ kí yẹn dòkú nígbà tí yẹn wà láàyè. Dákọ̀dábọ̀ ẹ súnmọ́ bí ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹtún wá fetí gbéyàwó ọ̀rọ̀ torí lè tí mo gbé wá ń sáà yìí. Ó gbẹ̀nù tán, kódà ó ń gbóná láéláé, ó ń gbóná fẹlifẹli ni. Ẹ jẹ́ kọ́kọ́ mu lórí àwọn méje tí wọ́n sọ pé wọ́n jí gbé lánàá òde yìí. Ìwé ìròyìn Sahara Reporter ló gbélé jáde. Wọ́n ní pé àwọn fámìlì méje ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn bandits ó ya wo agboolé wọn nípínlẹ̀ Kaduna, the same local government tó ń pè ní Kachia local government area nípínlẹ̀ Kaduna. Ibẹ̀ ni wọ́n ti ṣe ọṣẹ́ tó ní agbára láàárọ̀ yìí, the same local government, for goodness sake. Wọ́n ní wọ́n sì wọnú ilé yẹn, àwọn èèyàn méje tó ń jẹ́ the same siblings ni wọ́n kó lọ o. Bó ló ṣe jẹ́, bó ni wọ́n ṣe ṣe, ẹ jẹ́ n sáré ka díẹ̀ fún yín bí kó má kàn dàbí ẹni pé olúwẹ̀ kàn ṣáà ń ṣe àhesọ ọ̀rọ̀ ni. Ẹ wò ó, breaking news: terrorists abduct 5 siblings, including 2-year-old toddler, in a midnight Kaduna raid. Òru ọ̀gànjọ́ mọ́júmọ́ ni wọ́n ṣe àkọlù yẹn. Àkọlù yẹn sì jẹ́ àkọlù kan tó ní agbára. Ẹ máa gbọ́ o. Wọ́n ní the victim include 2-year-old toddler named Irene were taken from their family compound around 11:45 p.m. on Saturday, April 4, 2026. Alẹ́ àná mọ́júmọ́ àárọ̀ yìí ni wọ́n ṣe àkọlù tó ní agbára yẹn. Ẹ̀yin èèyàn, ẹ bá ń like fídíò yìí, kẹ́ máa comment, kẹ́ sì máa bá ń pín káàkiri kó lè tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ máa gbọ́ o. Wọ́n ní fresh reports indicate that the terrorists carried out a daring midnight raid in Kachia, Kaduna State, abducting 5 siblings from a single household. Nínú ilé kan ṣoṣo ni wọ́n ti jí 5 siblings gbé.
ha ele ní agbára o ẹni bà ló mọ̀ o pé wọ́n jiyàn márùn gbé nínú family kan ṣoṣo nǹkan kékeré kọ́ o ṣé gbọ́n ni ká ní wọ́n gbé ni àbábúrò ẹ wò ele gbẹnu tán ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ sí ẹnìkan kan nínú wa lágbára Ọlọ́run Ọba Èdùmàrè ẹ bá ṣàmì àdúrà kẹsì bá ń gbé tọ àdúrà mi. Wọ́n ní the victim includes 2 years old toddler name Irena. Ìṣẹ̀lẹ̀ aburú yìí ó wáyé ní nǹkan bíi 11:45 p.m. lálẹ́ àná mọ́júmọ́ àárọ̀ yìí ẹ̀yin èèyàn nípínlẹ̀ Kaduna ní local government wọ́n ń pè ní Kachia local government area ní Kaduna. Ẹ máa gbọ́ o, a member of the family told Sahara reporter that the gunmen struck under a cover of darkness, breaching the compound security and leaving the household in terror. Wọ́n fi gbogbo family sínú payín keke nínú ìbẹ̀rùbojo. Hey, kidnappers enter our compound in Kauchi and kidnapped 5 of our siblings, including 2-year-old Irene, the source stated, adding that the family is currently in a state of shock and praying to God for their safe return. Wọ́n ti mọ ìrìn àjò wọn lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ti mọ ibi tí wọ́n gbé wọn lọ. Kò tí ì agbófinró kankan to come for their aid, to come for their rescue. Àwọn family yìí ti ń bẹnu gbó lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ máa bá ń pín kíní káàkiri, ẹ pín kó dọ́dọ̀ àwọn agbófinró nípínlẹ̀ Kaduna pé ìpínlẹ̀ Kaduna ó ti ń gbóná janjanjanjan lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìkejì ẹ̀wẹ̀ ẹ wò òní olónìí tó jẹ́ ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2026 tá wà nínú rẹ̀ yìí láàárọ̀ kùtùkùtù láwọn èèyàn ń celebrate Easter lọ́wọ́. Ọdún àjíǹde Jésù ni wọ́n ń celebrate lọ́wọ́ lónìí àwọn Kristẹni àwọn àtìláwí. Church ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni wọ́n lọ sí sọsẹ́ nípínlẹ̀ Kaduna. The same local government, the same environment, agbègbè kan tí wọ́n ń pè ní Ariko community area ní Kachia local government area nípínlẹ̀ Kaduna. The same local government yẹn náà ti sọsẹ́ lálẹ́ àná. The same local government yẹn làwọn àtìláwí tún ti sọsẹ́ láàárọ̀ yìí. Àwọn agbófinró dẹ̀ wà o. Àwọn security agents wà o. Àwọn local vigilante, àwọn ọlọ́pàá. Ṣé ọṣẹ́ tó ń ṣe lálẹ́ àná yẹn kò tó nǹkan tó yẹ kó ta àwọn agbófinró lólobó láì sí lọ secure gbogbo environment yẹn? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bó ṣe ń sọsẹ́ tán lánàá mójúmọ́ àárọ̀ yìí, àárọ̀ kùtùkùtù wa yìí, ta ló mọ̀ bóyá wọ́n kàn ti gọ sí environment? Bó ṣe rí pé àwọn èèyàn ń wọnú church báyìí tí wọ́n ń ṣe ìjọsìn àjíǹde Jésù lọ́wọ́, ṣe làwọn àtìláwí ya wọnú inú agbègbè yẹn o. Ẹ wò wọ́n pa àwọn èèyàn lọ nípakúpa. Èèyàn 7 séèyàn 8 ni wọ́n sọ pé wọ́n ti pàdánù. Gbogbo àwọn tó kù tó ń bánú church yẹn pátápátá ni wọ́n ti kó wọnú igbó lọ. Wọ́n ti abduct gbogbo wọn pátápátá láì ṣẹ́kù ẹnìkankan. Ẹ̀yin èèyàn eléyìí gbẹnu tán ó lékenkà bẹ́ẹ̀ náà ló pakaṣọ. Àwọn ìjọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ìjọ ECWA Church onítẹ̀ ọ̀bá gbàgbé ní nǹkan bíi oṣù kejì sí ìsìn làwọn àtìláwí yìí ni wọ́n sọsẹ́ ní that same environment tí wọ́n ti lọ kidnap àwọn èèyàn. Ní Kachia local government area yìí náà ni o. Ní Kumiwali community area nípínlẹ̀ Kaduna. Wọ́n ní kò tí ì ju bí oṣù kan sóṣù méjì sí ìsìn ni wọ́n wá sọsẹ́ yẹn tí wọ́n ya bo ilé ìjọsìn tí wọ́n jí àwọn èèyàn gbé. Wọ́n tún lọ sí ilé ìjọsìn láàárọ̀ yìí. Ẹ wá dúró Kristẹni tí wọ́n ti pa ẹ̀yin èèyàn nípakúpa nípa àfọ̀nàfọ̀nsu. Wọ́n waste life a lot of people. The second church tó ti lọ sọsẹ́ St. Augustine Catholic Church, ECWA Church ní church àkọ́kọ́ tí wọ́n kọ́ wọ̀. Mo ṣe ń kó ń bẹ̀ báyìí ní ó tún wọ St. Augustine Catholic Church lọ tó ti lọ jí àwọn èèyàn gbé. Eléyìí gbẹnu tán ó ní agbára. Kìí ṣeré o ẹ̀yin èèyàn. Ẹni bà ló mọ̀ o. Wọ́n sọsẹ́ lọ́tún, wọ́n sọsẹ́ lósì. Tìpínlẹ̀ Plateau òun la sì ń bá lọ́wọ́ báyìí tó yẹ pé gómìnà wọn gan ó lọ ságbègbè yẹn pé kóun lọ check àwọn victim káwọn kidnapper pa family wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ní armor tank ni bàbá yẹn ló dé sí. Ló ra dúró síbẹ̀ ló ra lúgọ orí sínú armor tank. Bàbá yẹn náà ti padà jáde ó wá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi waru ọwọ́ tó fi di pé armor tank ló gbé wá. Ẹ jẹ́ sáré play fídíò yẹn fún yín. Fídíò yẹn lẹ́ ń wò yẹn. But Governor, I also wanted to clarify because we were hearing in the video when you were in the tank and when you did the on-the-spot assessment that they were asking you to calm down, calm down. Were you afraid to come down whether or not they were going to attack you? Or what really happened? No. Yeah, thank you, Sherwin. You know that
media plays a very critical role in both disseminating information and also misinforming people. How many minutes did I stay in the tank? But let me tell you the story. I was in Abuja, you remember, at the back of the APC National Convention, and then I had a very high-level security consultation on Sunday evening with some of the top security chiefs where we were discussing some of the things we need to do going forward. When the news filtered that this had happened, I was scheduled to attend the meeting of the Northern Governors Forum in Kaduna initially, but it was shifted to Abuja. But immediately I requested for support to return home. And as early as 7 a.m., the presidential air fleet a plane from there was released to me to return home. And I wanted to drive straight to the scene because all that had been happening was that the crowd that had gathered there had said, unless they see the governor, they are not going to allow those corpses to be evacuated. I want to thank Plateau people for the level of trust and confidence they have reposed in me, which I have vowed never to betray. And I wanted to drive there. But again, like I said earlier, around that neighborhood, the NDLE had been used to come to raid some of these drug addicts and what have you. And some of them had already gathered, around the crowd, trying to create a hostile scenery. The security personnel have a duty to protect me. And if they assess that the situation that they perceived was hostile, they had a duty to protect me. But I could have stayed back until the whole thing had calmed down. But I insisted on going to the scene. And from the height I stood, the part of the thing to put me in the APC was for me to gain height in order to address the crowd. And so as I addressed the crowd, and they were comfortable that I had arrived. And that's why they are saying, come. They were assuring me that you can come. There's no harm for you, And therefore, it was easy for the security personnel to accept my insistence on moving into the crowd. And if not for mischief, why are people not focusing on where I spent 90% of the time with the crowd, seeing the corpses, appealing to people, calming people. Yeah. And you could see that social media can take a small portion and misrepresent it completely. But I can tell you, I was comfortable with the people. I knew the people were not going to harm me, but the security had to... ẹ rí i pé fídíò ẹlẹgbọ́n tán yẹn o nígbà tó máa ń paráàlú ẹ máa gbọ́ wòròwòrò tí bàbá yẹn sọ lẹ́nu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà lọ sílùú yẹn kó lọ check àwọn victims yẹn wò. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé airport ni ààrẹ wá dúró sí? Ààrẹ tó máa sọ fáwọn aráàlú pé kán máa endure nǹkan ó sì padà da, ìgbà ó da, àwo ó da, ìkòkò bàbà sáfún ó da. The same ààrẹ yìí ló dé airport ló lóun ò bá nọ́mbẹ̀ kò sí iná ní airport. Nígbà tó jẹ́ pé Aso Rock táàrẹ̀ ń gbé gan, àwọn gan ti kúrò lórí ọ̀rọ̀ onínádé. Inverter ni wọ́n ń lò ní Aso Rock lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣèlérí nígbà tó ń ṣe ètò ìdìbò lọ́wọ́ pé ẹnikẹ́ni tí tóun bá ti mú jẹ́ kíná wà surplus pé kán má dìbò fóun ní second term òun. Pé kán má dìbò fóun. Ẹ wo ẹ̀yin èèyàn ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Wọ́n pa àwọn èèyàn nípakúpa lónìí ní ìpínlẹ̀ Kaduna. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n ti gbé. Ẹ wo Punch lélẹ́yìí o. Terror attack Kaduna churches, kill 7, abduct others. Terrorists attacked 2 churches in Ariko, Kaduna during Easter, killing at least 7 people and abducting several others. Ṣé ń gbọ́ báyẹn? Now, ẹ jẹ́ kí n ka díẹ̀ fún yín bẹ́ẹ̀. Now, terrorists have attacked Ariko community in Kachia local government area of Kaduna State, targeting 2 churches worship center during Easter celebration, killing at least 7 persons and abducting several others. Abducting several others yẹn wọn tí ìmọye tí number of those people jẹ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Now, the incident which occurred in the early hours of Sunday threw the community into panic. Ó ti fi gbogbo àwọn olùgbé agbègbè yẹn sínú ìpayín keke.
sínú hílàhílo ọkàn wọn ò balẹ̀ mọ́. Ìbẹ̀rù kidnapper is the beginning of wisdom o. Hey, kọ́lọ̀ má jẹ́ kí ká ṣe kò ń gẹ̀. Kọ́lọ̀ má jẹ́ ká kófìrí ara kò kí ń ṣe nǹkan tó dáa, nǹkan burú gbà ni. The councillor representing our ward, under which Ariko District Force, Mark Bawa, olórúkọ councillor wọn, confirmed the attack to Punch Online on Sunday via phone call. According to him, the affected churches are First ECWA Church and St. Augustine Catholic Church, both located in Ariko. The same community area ní church méjèèjì wà. Wọ́n sì operate ní the first one successfully, operate second one successfully, operate lálẹ́ àná successfully. Kò dẹ̀ ságbófinró kankan tó yọwọ́ tó wá dí wọn lọ́wọ́ iṣẹ́. Sórílẹ̀-èdè la wà yìí nítorí Ọlọ́run ẹ̀yin èèyàn. I am currently on the way to the community to ascertain the exact number of the casualties. Some sources said 7 persons were killed, while others claim 8. I will provide an update once details are confirmed, Bawa said. He added that the poor telecommunication coverage in the area may have allowed the attackers to carry out the assaults without immediate response from the security. The attacker came in a large number. They surrounded the area and began shooting sporadically at worshippers. Several people were killed and many others were taken away into the bush, he stated. Ilé Ogbenutan, ẹ̀yin yẹn wá. Aba comment kẹ́ máa like kẹ́ sì máa bá ń pín fọ́nrán káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bó síàsíà, ẹ máa bó kárakára bẹ́ẹ̀ náà ni ká máa bó káàkiri tààràtààrà kó kálé kókó dẹ́sẹ̀ kókó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Náà rí jù báyìí lọ lórí ilé tí àmú wa fún yín ní sáà yìí. Ìlérí tí wọ́n là wá ń múṣẹ gẹ́gẹ́ bá a ṣe ṣèlérí fún yín pé àníjẹ́ kójú yín fọ́. Bẹ́ẹ̀ náà là sì ń yé kí etí yín di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ wa pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tí wá ń bì. Àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹyẹlé gbéra ńlẹ̀, àdàbà, a tún ti fò fẹ̀rẹ̀, awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.